Eku ojo meji jo meta eyin ololufe ati ba TV baba ti rira wa ti pe eku ati la kira wa ode odun bi tori bode odun bi igbe ni lori emi na ni ololufe yin oruko mi o pada Olaiwola Maruf ojo ajambadun mo mo pe eyin yen ti ma wo pe awon awuyewuye to nlo ni ta lenu jo meta yi se atiba TV oni dasi ni amadasi o ye ke mo pe gbogbo egun o ti kokko ju tan ki lebe o to ju tori pe egun to ba kokko ju iran na ni owo ngbeyin mo fe so lori alaja kahola alaja kafilat kahola kini mo fe so nipa e akoko ni waju olorun ati eyan ti obirin meji ab meta merin ba duro bayi mi o le fa alaja kahola yo laarin won tori pe mi o ri won ri e kan ma nguro won aya film le won ri lekan mi o de lanfani ati ri won jona tori pe won si nile won kan si lekan le won dale pe ka lo mo ti feran alaja kahola lati gba ti ore mi lati fi takure lati gba to ti wa laye oun lo ma saba soro won fun mi gba to tun wa ku itakure to ku lati fi takure to nse film ni mo nso o awon igbese kan ti alaja kahola gbe lori e o je kin like mo pe mi ori won ri mi o de sinu osere to ma ntoju bole tabi to ma sagbe kakire ti won ba fun mi ma gba ti won ba compensate mi emi na ma appreciate but mi o lanfani ati nipade alaja kahola re so gbogbo kan ti ba so leni yi mo so binu mi se ri ni so mi o de wa lati wa plead fun won tabi lati wa side won tabi lati wa dajo pe bi awon se nti o da tabi won se nti o da bo ma n believe pe tin kankan ba sele si eda laye to ba ti le je eda t'Olorun da ni emi o gba pe ko le se mistake that's my own belief so iwo to wa fe da enikan lebi tabi to fe da enikan lare iwo gangan kokko yera ewo se wo gangan mo se angeli ni wo gangan se o le se angeli gan sa sise astagfirullah abangeli ko le su ni ko to de ni eko eni igbe angeli ni now ki wa ni te eyan to ba wa fe se daju eyan iwo gangan kokko ronu ara re wo but eyo kan temi ma nja fun ni pe ti olorun ba nbinu si eda mo bo olorun binu pelu e olorun lo le eda re mi so pe olorun binu salaja kahola o try to understand what I'm saying ti olorun ba nbinu seda tabi olorun ba nba eda re ja ma kun olorun lowo o gbomi dada tori pe ojo n payo ori ndunu so npo olorun ni permanent customer o eni ti olorun fe leni o le di lola ko olorun o koyin si olorun ni koyin si mi ati yin eni to olorun koyin si leni olorun le so pe on la yan fe ohun to ba di lola o idi niyan ti wo gangan fun ara re to fi gbodo rira re pe emi ni mo mo tan mo gbodo si daju aye idaju aye o si lowo re o ti olorun ba wa sa eyan kan lesa to wa ponle tin da lola ba olokun olorun lowo lati ponru eni bele gbo mi dada ti olorun ba nbinu si eyan mo bo olorun ba ja o sugbon to olorun ba pon eyan kan le ba olorun ponle ko ri ti eno le de tori pe tojo ba npayo ori ogbodo mo dunnu ori gbodo mo ran ti pe orun bo wa mu o ti ojo ba npa iyo to ri ba ndunu to ri rerin to run ba wa pada mu nko so mo pe iyo pada le ori na oyo akoko ba je nkan ka wa yoba ta da wo ba ti kan enikan a wa mo lo mu itan 1970 wa a lo mu itan 1980 wa a lo mu itan 1990 wa igba ta nkan yen sele laarin iwo ati won ki lo to so ni gba yen
eje ka sora wa dada awa yoba tani alaja kaula okunrin lo bi obirin lo bi won loyun e ni won ma bi won bi bi an se bi yan na ni so meji na ni is that kan ya re kan gbe bi fun ye ki ya e bi tabi ke kan suppression fun so ki le wa expect pe gbogbo nkan to gbodo se laye lo gbodo perfect emi o dajo o emi o so pe so nto da o emi o so pe ko so nti o da o won plan fun ni o won plan fun ni o I didn't know mo de fe mo ko si nkan ti mo fe fi se sugbon tadawo ba de taba mi wo to ba de bayan kan e ma kun olon lowo lati ba we e je ko olon ba we funra e je ki olon ba we funra ara re ninu es islam a o gbo ri pe anabi kan be to je obirin sugbon awon obirin kan wa t'olohun ba sale sa fun ara re latari boya won teriba foko won latari pe boya won se dawa won si se olohun olohun kan sa won lesa ki se pupe won lanabi awa le ma gbori wi pe ko se obirin to jise be ni be ko sugbon ti awon alizuna ton ba fe soro won ma nsaba tele oro anan mahamma pupo won ni egba wa lati enu sayidina ali egba wa lati enu iya wa aisha o so pe tanabi ba nse bayi anabi ma nse bayi message no ni nana aisha le ma bo sita ko se wasu ni tagbangba but olohun salesa ai mo yo bini be olohun salesa nana awa iya nla wa tori po ba anabi adam lo gba o wa ninu eni olohun salesa o si wa ninu eni to pass message sori le aye tori pe awon kankan be tan ri latare tori pe to bi n ba se wa ni ah o fi ko se nana wa oro ki wuko ni mo so lo pe mi o ki n safa now ti o ba se pe ise t'olohun ta nabi ini alaja kafila to kaula ba nje to alao halam ti ki se pe aniyan pe ki n fi loruko tabi mo fe fi taja kan tabi kaye le mo mi ini ah ah ohun at'olohun re lejo kini ti e ko kan e to ba wa se pe o nje ise yi tori t'olohun ni to ba du mo olohun t'olohun de te lorun to te olohun lorun e fo at'olohun le iyen da duro ko papo mo kezi okunrin kan oko re ni ke so ko re gbe kini kan senu ko gbe kini kan senu ah se be eyan ni hello eni ti o jale na ni tin gbe o awon kankan be o se mi na gba keke ton ba daru ko gbomo gbomo emi o believe pe eyan bi ti wa bayi ni nje gbomo gbomo ifu ro gba ti mi ti dolopa mo mi believe pe eyan bi wa bayi lo lopa se pe ti mo ba nke nigba kekere mi o ma nfo lopa deru ba mi tori pe mo believe pe olopa boya eyan kan to ma gade bi sanmo ti o lori bi marun ti o wa ni weapon to po ni mo ma believe pe tin je olopa nu be na mo de se ma believe pe gbomo gbomo mo se ma ngba pe gbomo gbomo ma pupa pe white ni oje you are to be your saragan ni mo ma believe pe gbomo gbomo ma nje mi believe pe eyan la bi wa bayi ni now e wa ma je ki a ma fi ojo ori yen ka ma fi se dajo nowadays to pe ti afa ba se nkankan tabi ti woli ba se tabi ti agbofero ba se a wa ni ri gbogbo awon yen bi pe eyan bi ti wa ni won a wa ti ri won bi enikan to special mo sorry lati lo wa fun example to se ri ori tagi to ba se mistake kekere kan
awa ma trend lori social media today pa won ti o kin se artist won se nkan to worst ju be yen lo o se ma dajo eyan kan try to gbo mi dada o emi o so pa laja ka o la se nto da o emi o mo o mi o de something mo nso e to pe beyan kan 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 pe mi to pe kini kan nkan kan but in to nlo ni mo kan gbo pe ah threatening yi po now ki le sele. So everybody wa mu awon nkan to ti koja to ti koja to ti koja won wa mu wa kule to je pe ti nkan kan ba sele igba ile se ma ran ti pe lagbaja se kan ba tamado se kan ba igba to se yan creator so sita te ba fe so abi ki awon nkan kan to da yin po ko lajo se po to kokko saaju omi la ko te ka to te yin rin so e wa ri alaja kafila to kalanzi e wa ri bi eni to moju ti o ye ke ri aba won lara re ah olorun ba nikan lo moju o olorun ba nikan le le ra ba won lara but correct are ma tara enikan sori ibu o pe o ko tara eyan sori ire ju ko tara enikan sori ibu lo turi pe n tolorun ba rin wo na ma je ti an ba n saida ti gbe o n saida gbugbu yan ri o wa obvious everybody mo pe ah lagbaja bayi tin se yo da lagbaja bayi tin se yo da ofin wa ton le fi muru eni be lodo awon alase toro lo ni e teriba fun mi olohun e si teriba fa awon alase yin ti an ba rin lona to to atona to ye ki se pe ka wa tori pe ka le han lori social media tabi ki only verify account e ni Facebook tabi ki TikTok le welcome e abi whatever abi ka le ni subscriber ni YouTube taba ti wa ri enikan tadanwo kan bayi igba yin ni won wa ma wa mo ri o wa ni nkan meji to fe so lori social media mo ju oro eniyan lo orin yo da osu mefa ni ope ton odun kan ni e ma da ke nbe e ma menu nbe e ma kuro nbe awon kan ni won fi se business ni awon kan ni won fi sogun okiki ni ironu kaluku ototo sa ni eyan se ma fi ti o da sogun okiki okay so okiki le ti wa kan ju bo se kan lo tele nsin ki wa ni o ti achieve awon kan de ni plan work ni to je pe plan work na ni won plan fe ni yi e je ka gba pe ibi ti ro ri awon to se plan work yen ibi to mo ni won se mo yen e se jajo mo gbele aye ni gbe pe ke se bi ta ma ma gbe lo lai lai so fe gbo ti Barca ati Chelsea tan ba play ball lowo Arsenal ma lo do seyin feed ni ti an ba ti gba tan wo ko nbe o first half second half leyin kan fun extra time tan ba ti gba tan mo ma kuro ni elomi ma bo si feed ni ile aye o se bi te ma ma gbe lo lai lai ko wa si nkan to fe gba inu ko mo se baje omo la keji re ko si nkan to fe gba ninu pe ko re nikan ti adanwo kan ko ri pe o ti wa di erin fun wo mi wa le jiyan to ba ye pe be na la laja ka o la dan mo nse a je pe san lode sugbon ti ki ba se be o tare eyan sori ibu o pe o ko tare ida egbe re sori ire ju ko tare egbe ida egbe re sori ibu lo gbogbo to ba le fe se sasta gafula o ti wa bo sori social media nsin o ti pariwo ti okun ki o ti pariwo to gbo wule wule re yen gbe video re jade teni ta ri la we o teni ta ri la nso e mo yi ti eyan to nse nkan to worst ju be lo ti o han sita ami eyan to gbe phone to ndara to wu e kan lo kan kankan le ajosepo okunrin ati obinrin ti ibasepe aye to da social media ti nkan baje se nkan to ye ko ma han sita ni amọ ye obinrin to je nibi niran to nkan fun are ti o record ni kede ti o de gbe sori social media iru omo olori re wo lo fe jare lara ru enibe se dun lo je fun obinrin abi banuje tori pe asiri lọlọrun fi se in lo fi gbe
nkan omokunrin ati nkan omobinrin lo se lo gbe saye to ha saye asiri nkan ta wa so di yeri yele ni yi obinrin mi yo wo so bi bread ni adan wa aye ni onigbagbo pe eni to ba galabuku ma nwa kiri o se ti alaja kafilat ti o ba je les islam tabi ti o ba je ni to nfan rere yes islam kiri to ba je bi olorin aye o se kan ma rero tabi ko pe ton tun se gan ko tun fun followers abi ti gbagbe pe enikan se benjo ni to jo olorin aye grace lo tun je fun so di mo be ba se wa n te pele mo to wa du olorun re ma finish e ni ma bade bi kan ni ma o ma ton ni ah se o lo da ni wo ko lo da e da o gboro so fe de gbe ko ma tan ah e den soro bi eledumo re e ja bara wa suru alaja kafilat kaola emi o loro pupo o te ba nla anfani ati gbo mi e lo ye arin eyin ati olohun wo e wo be se bere gbe se aye yin e wo bi te ba gbe se aye yin de e wo bo le nba lo ki lawon kan te nse t'olohun fe ki lawon kan te nse t'olohun o fe e yera yin wo ajosepo wo ni nbe laarin eyin atawon eda ara aye I'm so happy bi mo gbo oro yin kan pe ni obirin to lo le oko legbe mi o to yi bayi ti won de regret e ti mi mo nipa yin ti mo gbo ri ni mo so yen o e ti mi o ba gbon pa yin wa lai mi ni so so ko se kankan be mo n se oloselu de bi pe ma ma campaign fe yan kan but the more te ba se reply dawon yan so te fe so salanga di kanga ko le easy e fi kaluku le fọlọrun e ma ba ti yin lo but arin yin atọlọ e to se turi pe ni to ba n kede igbala to n kede iwosan won gboro ma ri igbala lara re ibi te ba ku si e lo satun si ibe e de ma ra rin fura e ma ra rin wẹyin wo turi pe ẹni to ba ti gbese ọlọrun dani a fadanwo kan ọlọrun lo so be adanwo yen to ba de ba ti o ba ba gbagbo eje igba yen ni wa to ri iru eni bebe eni ọlọrun sibe sibe gbogbo dajọ owo ọlọrun lo wa ala hala bo te ba ni e ma ma jade tẹni kan ba ti sọrọ e wa ma bura bi mo se rin irajo mi ni bi mo se nse ni ntayi ba sọ da won o fi bu o won ready lati listen si ti yin because en to ba fe ki teyan baje ko sara tele da won aju e odigba ti teniyan ba baje kan to deyin so better than e du to loyin te ba mo pe lolo te ba mo pe lolo igba te n se awari aimoye oro odi no ma so si igba te ri omo gbejo aimoye oro odi no ma so si so awon be le gboro ti ma dolo mo sibe nikan lo ni ke ma sawari sibe nikan lo tun fun yin lo mo which means olohun so e gba pe ko de ku lori te so ko de ni kuro eyin ni ke wa ya arin eyin atolohun so kaarin eyin atolohun ko mo daru o pe yin ju kaarin eyin ati eyan ko daru lo ta le yan alaji abiodun sauti arewa ọlẹ́ni kan fẹ́ lọ ọmọ kakoro owó lọ ó sì lọ ọmọ kọ́lá ó sì rí èèyàn bẹ́ẹ̀ ó sì lẹ́kọ̀ọ́ mọ́ ó gòkè mọ́kọ́lá tán ó lẹ́kọ̀ọ́ mọ́ èèyàn ó ní í ṣe bí èèyàn lè sùn èèyàn lè sùn èṣù lè èèyàn torí sùn gbínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn onírúurú dẹ̀ ni èèyàn tó ń gbé nínú ayé tí ẹ bá sì ń kọ́ntínú láti máa ṣiṣẹ́ olúwa lọ ẹ béèrè tó tu yín àti tó dé yín lọ́dọ̀ àwọn onímọ̀ ẹ kọ́ntínú táwọn èèyàn bá ti ń soríire látara yín èèyàn náà tó gbogbo tẹ́dà bá ń ṣe láyé kó mọ̀ sí ní ṣe pé ọlọ́run rí mi kó jẹ́ èèyàn náà mọ̀ rí wọn.
ko se da to mo ko de si eda ti o le sasese e to ba je asise ninu wa te wu eyin gangan fun ara yin e ma mo lokan yin o e correct ara yin e ma je ko repeat ara e mo tori nkan te gbe dani e to ba je pe ko n sasise won paro re mo yin ni e correct ara yin bi yin o ba rin bese bese won ni fe kuro lo salaam alaikum.